sa Oluwa gbe mi ga o ma de wu si mi Baba junu oko moji baby in Thailand My wife film sound recording international Grandmaster of entertainment King of all is me and his Ade Eruwa shanile aladi sa mi bayo wa mi baba gba Okunrin kukuru to pe ni juran ni ise o Adi sade iwo na ko lowo ga ma ma ni Fai wa adi sa o Responsive wa adi sa o Reliable wa adi sa o Adi sade baba gba Ma ba mi soju folabi omo tukujo bi Soju ade jayo mi omo tade wu mi o Oje ma soju gbo ega omo ade soya mi o Ma soju Steven you don't ori ero Phobia, awa laya jo Alaji, ema todu folabi Omo toku jobi Oshomo yo omo lu, oshomo go omo ta Ketoju omo lagoro emi Julius Producer wa niye genge Gogo alawa di sakbe guse mi be unga Oko moji be di mi baba suno Benga, Shorangeli, don't show you. No joju mo no darun, aro won. So di pe mo ma ba, ga mo di fueni. Malaika, don't show you. And no joju mo no darun, aro won. So di pe mo ma ba, ga mo di shu. Angeli, don't show you. No joju mo no darun, aro won. Nitori pe mo ma ba, ga mo di fueni. Malaika, don't show you. Every second alone, paro won. Nitori pe mo ma ba gba bode. Oluwa gbe mi ga di sa de mi oko moji baby mi ma ba ti tun mo ni island. Ma toju ori ola mi ori si. Ẹgbẹ́ alákùndé Gbẹ́ngà Áńgẹ́lì tó ṣọ́ ẹ o pé alomo ojoojúmọ́ lọ́lọ́run pààrọ̀ wọn Màláíkà tó ṣọ́ ẹ o àdójoojúmọ́ lọ́lọ́run pààrọ̀ wọn torí pé wọ́n má bàa gbà bọ́dé ṣù. Áńgẹ́lì tó ṣọ́ ẹ o ojoojúmọ́ lọ́lọ́run pààrọ̀ wọn. Nítorí pé mo máa bá àgbàbọ̀dé fún ẹ, Màláíkà tó ń sọ ẹ o. Every second Ọlọ́run pààrọ̀ wọn. Nítorí pé mo máa bá àgbàbọ̀dé. Orí owó lórí ẹ rárá fẹsọ máa jayé. Orí ọlá lórí ẹ rárá fẹsọ máa jayé. Ṣọmọ ṣàpórí owó lórí ẹ rárá fẹsọ máa jayé. Orí ọlá lórí ẹ rárá fẹsọ máa jayé. Oṣó ló ṣọwọ́ wa nà, bàjẹ́ ló ṣọwọ́ wa nà, bàgbórí pẹ́tẹ́. Benga alori owo lori ero ra fẹsọ mẹja ye Alisade Benga Deus Ayo afemi sare kondi Ora nda lomo ye Ori ola lori ye Rora beso mecha ye Ori owo lori ye Rora beso mecha ye And ori ola lori ye Rora beso mecha ye Osho lo show wano Bajel lo show wano Akbori kwete si she yana
se oriire ko ba olorire yo ko ba olorire dupe ope nla ni fun olohun ope nla ni fun olohun fun ti oye nla nla fun ti oye pataki ati afida baba wa ni ola ani ilu oyinbo bi won ba gbe ami eye yi fun yan odun kan odun meje won ma yo ayo e lo ni last year shepire films and records international gbagire oko wo video agbe lowo olorun latori eto bayawa special ni bi gogo ti egbe gbadun ati esin wo wa bayawa special ni galaxy television lago meji abo si agogo meta abo ni gogo ojo sunday bayawa special ni ltvs ni gogo ojo thursday ago meje abo si agogo mejo bayawa special ni galaxy television ni ibadan ni ago meta si agogo merin loruko ile ise bayawa films and records international loruko gugu omo nigeria loruko gugu awon ayofe yin jake jado gugu agbaye tori kin se ogo nigeria nikan ogo agbaye ni world over awon o je fi mr fuji se awada world over gogo olorin to ku patapata pata bi a ba mo riri ore ti olorun oba to se fun wa lati fun wa ni mr fuji o ye ka ma dupe ka ma dupe ka ma jo ka ma dunu ka ma yo ni inu wa wa dun fun ti oye nla inu wa wa dun fun ti eye inu wa wa dun fun wi pe ni oju emi dr sikiru ayinde barista mfr won fi oye nla nla yi ja yin lola ọpọlọpọ àwọn tí wọn fi ru oyè yìí dá lọlá wọn a máa pè ní post human award lẹyìn tí wọn ti kú tán ṣùgbọn ní ojú ẹmí yín ni iyì àti ẹyẹ yìí ni ẹrí ìgbà dr sikiru ayinde barista abami ololade mr fuji mfr congratulations. Thank you very much, my brother. Congratulations. Lord, sir. Lord, I miss her. Lord, you. I miss her. And then my brother, you know. I miss her. And then my brother, you know. I miss her. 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 I to se mi la lalubari ka omo gbogbo ohun ta ba n se alubari ka loju eyin to n be lọrọ mi o to n be lọrọ eyin to n be lọrọ gbogbo apata ma yọwọ ẹ kuro